sọ fún lámilámi rẹ kó sọ mi lákàn bá lámi aró bẹ́ẹ̀ ni sọ fún nàyànnà rẹ kó sọ yànnà kan bá lẹ́nu ọba sọ fún dìímì rẹ kó sọ gígùn kó má bàa gungi tó nira. jẹ́ o ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ogun burúkú ti bẹ lọ́wọ́ rẹ̀ ló ń gùn ọ́. sọ ọ̀tá bó bá kẹ̀yìn sí ọ ó yìnbọn bó bá kù wọ nìkan ó tẹ̀rọ ara rẹ̀ pa. ojú òní tọmọ tèmi. ẹ wá gbọ́ o àìláṣọ lọ́rùn pàkà ló jẹ́ odò wọn àpé òfò mẹ́rin wo. bàbá pàjánà kú ká fi ìwé ẹ̀ tilẹ̀ bàbá ńlá àwọn àgbọ̀nrín ò ní rí ni kó fèrè pé tiwotiwo. ẹ wọ́n lẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí. máa wo lẹ̀bẹ̀. tó jọyàn ta ló jọ láàrin gbogbo àwa tá a jókòó yìí ná ó rí bó ṣe kun àkọ́pọ̀ ni bí àfi bíi ti ta lùbọ́sà. ọ̀rí. ìyàwó ìjọba dáríyé ni màá já. wọ́n ní táwọn ò bá kájú rù ìyá ló máa ń yà olówó pọ̀rọ̀ kò ló kájú ẹ̀. olówó àtolóògùn ní ń jàdòyè olówó ó sì joyè ológun ó sì pa. ó mọ̀ pé olówó lágbo olóògùn ni. ta ni wèrè ń gbé ńlé wọn tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn. níwọ̀n ajá kí olówó bọ̀ ọ̀gbọ́n mọ̀ pé yẹn pọ́n tábà ní fúrẹ́kùn. oòrùn tó ràn yìí kó tó wọ̀ kó fi ìlú aṣẹ́wélé ilẹ̀ fún mi. ẹ kú ẹ dáràn ẹ kẹ́nu lù yìí. òdìgbére o. padà iná ojú mi ẹ dákun tá a mọ̀ sí. akínrógun ọkùnrin mẹ́ta eyín ò wá tọ́pẹ́ ọdẹ tó bá pẹ̀rọ kó tó ṣètùtù kì í sọ tẹ́rì tó pa lẹ́sẹ̀kẹsẹ̀ hù torí èmi ni wò mí wò àti kékeré láti jọ ń bára wa bọ̀ jagunjagun bàbá tó bí ọ jagunjagun bàbá mi náà bẹ́ẹ̀ mi bá wá gba nǹkan kan lọ́wọ́ kábíyèsí bí n bá rántí rẹ̀ á jẹ́ pé mo jègún mọ́yán náà Ọlọ́run níjà jègún mọ́yán èmi à sì ní jẹ́wọ́ gbogbo ohun tó ń rí un kékeré lèyún ńlá ń bọ̀ ṣé bíbí wọ́n ṣe ń ṣe fún mi lèmi náà ń ṣe fún ọ bù fún mi bù fún ọ ni. sórí èmi náà kàn ní kémi náà dúpẹ́ ni torí mo mọ̀ pé ọ̀dọ̀ kábíyèsí ni wọ́n tí ọba sójú ogun tọba bá bọ̀ ó kẹ́rù bọ̀ nínú ilé tí kábíyèsí bá fún ọ náà òun náà ló ti ń nawọ́ sí mi. kémi náà bàbá dúpẹ́ sínú ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́ ni tí ó dàbí ọlọ́sà kó lẹ́rù lọ. bí wọ́n ti wí nù. yóò dà gbàgbàgbà yóò máa pa lórí. ọ̀sẹ̀ ló dà mọ́ jẹ́gẹ́jẹ́ lójú ẹ̀. àárọ̀ yóò yọ. akérògùn mo ń jẹ sọ gbàgbé kíní ti bí òun. tí ń hun. ó mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ pọ̀ kò yé mi mọ́ ni. tẹ́mi pẹ̀lú rẹ̀ jẹ́ ọsọ tó ọlọ́mù wá bá mi yà yín. sẹ́yìn lọ sọ wo bí ìwọ bá kàn rẹ balẹ̀ bó bá di ọjọ́ rọ̀ yín nìkan lórí ẹ̀ṣọ́ mi wá fún. yóò yẹ ọ. Ige ìlọ
Ìgè mo ní kó wá lọ mú suwá lóko lọ́ọ̀lọ́. Ìyá mi bẹ́ẹ̀ bá lè tẹ̀lé mi lọ ìlọ o àmọ́ wọ́n tẹ̀mí nìkan ìlọ. Ìgè tẹ́mi tẹ̀lé ọrọ́kọ kí n tẹ̀lé ọrọ́kọ. Èmi ò lọ o. Mo lọ máa lóko ọ̀hún. A ní ilé lọ. Ìgè mo ní kó wá roko kó lọ lè mú tá jẹ wá lóko ìwọ sọ fún mi pé wò lóko ọ lọ o. Ìyá mi nítorí pé ilẹ̀ bí mi èmi ò lọ o. N tá jẹ mo ní kó lọ lè mú wá lóko àbọ̀mọ̀ wo ní kí n pè ládùúgbò kó wá roko ńgbà mo nírú ẹ̀ gìlọ̀tọ̀ lọ́dọ̀ tó ní kí n lọ lè pẹ̀lú mi kó wá roko ṣé èyí lọ pọ̀ ọmọ ará àdúgbò kó wá roko ni Ìgè bọ́lé kó lọ má kẹ̀rẹ̀ kọ́ roko fún mi. Ìyá mi ebi ń pa èmi o ìlọ o. Ebi ni ó lù ọ̀pá. Ìlọ ebi ń pa mi o. Ebi ni ó máa tọ́ kú àti tọ́ bá yọ ọmọ àlè lókù mọ́ roko ọ̀. Ìlọ wọlé kó lọ gbá pẹ̀rẹ̀ kọ́ lóko. ìlọ. Ìgè tó ọba wá roko ọ̀ sọrí ìtàn bàbá rẹ tó ọ̀gbọ́n rí ìwà sàlàyé rẹ̀ fún ọ lójú. Ìyá mi sẹ́rí ìtọ̀ yẹn gan-an mo á fẹ́ gbọ́ ilé lọ ilé lọ. Ìtàn bàbá rẹ nǹkan wà á gbọ́ lónìí ìwọ ọmọ àlè burúkú ọmọ àlè ní ọ ọmọ àlè ní ọkọ wa má pẹ̀rẹ̀ kọ̀ọ̀kan rí oko fún mi wọ́n sọ fún mi kó o lè roko ebi ọ ní ó pọ̀ kú nù lé ìwọ náà wo. Ebi ń pa èmi o ebi ń pa èmi o ìlọ o ìlọ o. Àdìó. Kànníkan ni. Máa pa yìtì èmi ògìyàn ẹ̀ èmi àkànní. Bẹ́ẹ̀ ti rí. Àdìó ọ̀rẹ́ mi. Ọmọ ọba ní sá. Ṣé ìyún adé? Ìyún adé ayé ẹ ti bàjẹ́ ní ọ̀rẹ́ mi ògìyàn ẹ̀. Èmi ògìyàn ẹ̀ kọjú ibẹ̀. Àdìó. Àdìó. Èmi yan adé ṣèyí sí ayé ẹ bàjẹ́ ní ìṣòwòsẹ́. Ayé ẹ bàjẹ́ sẹ́mi kí yẹn. Àdìó. Sori tó bá pẹ́ jù bí bàá tún gbá níbi. Àdìó. Àkànní kan nìyó. Àkànní ọ̀rẹ́ mi. Ọmọ bàjẹ́. Àkànní ọ̀rẹ́ mi. Ìyáde ó ṣe ó dákọ̀ ó ṣe. Balógun ìlú ránṣẹ́ kó o lọ rè kógun já ìlú Alárọ̀mí. O jẹ́ṣẹ́ òun. Kábíyèsí ọ̀rọ̀ wọn ò le ṣùgbọ́n àṣòro dìbì iṣu mẹ́ta ni. Padà tó bá jòrò dìbì iṣu mẹ́ta bí bàrà mẹ́ta ń kọ́ ọba ni mí mo bá lórí ohun gbogbo èmi igbákejì òrìṣà ikú bàbá yèyé apagbo ọjà bí ẹni pagbojó apagbojó bí ẹni pagbo ọjà ọmọ òdájà lẹ̀dẹ́rù bọmọ ojó. múṣẹ́ mi jẹ́. wá inú kò fi àpèrè bàbá rẹ lẹ̀ àbí kó o lọ rè kógun jọra ìlú Alárọ̀mí ọ̀fọ̀ ọmú kan ṣùgbọ́n o balógun bàbá rẹ ò ṣètì rí ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. ṣàkíyèsí yín láti ìgbà tẹ́ ti dé látàáfún ojú yín kọ́rẹ́ lọ́wọ́ bí mo ń wò yín ẹ̀ síbẹ̀ sí ti tẹ́lẹ̀ sí a sí ò sí. omi ẹ̀ta ò ṣe é bọ́jú. lóòótọ́ láti ní ijọ́ mẹ́ta tí mo ti padà wá nílé inú mi ò dùn. àwọn àgbàlagbà ti ní aṣọ tó bá kọ́kù ségun ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. ìwọ́lu fún ìrànlọ́wọ́ mi ó sì fẹ́ di rẹ̀ gbọ́ ni. ẹ̀yin kábíyèsí ni kémi orí èkó ìyàlú Alárọ̀mí. sọ́dà omi ẹ̀ta tó wá dá. olúwa mi ìyún ò lè ẹ̀mí bíi iṣẹ́ jagunjagun ní iṣẹ́ yín kábíyèsí ti pàṣẹ mi. omi ẹ̀ta ò ṣe é bọ́jú. òótọ́ jagunjagun ni mí òótọ́ arókùnyọ̀ ni mí ìlú Alárọ̀mí tí wọ́n sọ yóò mọ̀ pé ìlú ọ̀rẹ́ mi akérògùn ni. olúwa mi tó bá láṣẹ ẹni kí kábíyèsí ó sì gun. tí ò bá jẹ́ bó ṣe jẹ́ ni mo lè ní kókó bẹ́ẹ̀ ìrẹ́ òkú. ọ̀rọ̀ bàbá lọ ní sẹ́nu
odò ọba kú iṣẹ́ ọba ò ṣe é má jẹ́ odò ọba rẹ̀ kò ṣe é rọ́ọ̀lù. Kí ni ti ṣe? Tọ́ba làṣẹ olúwa mi. Tọ́ba làṣẹ. Tọ́ba làṣẹ. Elédùn àmà kọ́ mi mọ̀ ṣe o. Lálóbi ògùn ẹ bọra burúkú tí ń jẹ́ látọ́pa ọ̀bẹ́lẹ́kún sunkún kẹrù ọ̀bẹ́lẹ́kún ọlákún sunkún láàárọ̀ yẹn sóúnjẹ òbó nímí sunmí kẹrù òbó nímí onímí sunmí láàárọ̀ yẹn sún fún obìnrin wà rè o lórí ìlú Arárọ̀mí. Ire wà níwájú àwọn ìlú Arárọ̀mí ire tó wọn lọ́wọ́ ó tó wọn lẹ́nu ọkọ̀ wọn balẹ̀ wọn ará burú bẹ́ẹ̀. Ó dà. Ọwọ́ kejì rèé o jẹ́ kí ìlú Arárọ̀mí kí ó túbà kó túṣẹ́ o. Ọ̀kànràn ilé wà ní ayọ̀ wà. Táyìnbọn láti bo nínú àbáyé náà. Iṣẹ́ tá a ṣe ní oko ìrún ní òní ó rẹ̀ mí wo bí bá délé kí n lọ jẹun kí n sùn ló kù báyìí o. Ẹ jẹun irun tí mo ní ẹ̀bà ń ṣe ń kọ́. Mo ti gbàgbé àmọ́ ìlé ṣé mọ́ ní òní dákun ọ̀ ní bínú sí mi tẹ̀sí mọ́ pé mo bá dọ̀ láì mọ̀ bọ́ ọ ṣe. Bọ́bọ̀. Nílùú yìí, ẹ kẹ́rọ, ẹ rọ́gọ, ẹ dáràn. Sáàmù rẹ̀ ní. Wọ́n yọ ọ̀rọ̀ ní. Ẹ dáràn ẹ kẹ́rọ lù yìí. Obi se ń gbọ̀n bí ìròyìn jóbi lè. Ẹ sí wa. Kùkù jẹ́ ìbáraẹ̀dọ̀. Káàró lọ àsòkè lára lé o. Obi ẹ̀ tán. Olúwa mi o. Ẹni ẹjọ́ ṣe é bá ju. Olúwa mi ò jẹ́ kẹ̀lẹ́ bẹ̀rẹ̀. Olúwa mi mo lọ mo bọ̀ mi ò fọwọ́ jẹ́. Ṣògo tó pàdé ya rẹ̀. Àwọn tó ń kó wá náà dà. Àwọn náà rẹ̀ olúwa mi. Àwọn mélòó leléyìí kí ló dé? Ṣé kèsè yẹ̀ lábàá mọ́ ni? Èèyàn ń bẹ lábàá. Àwọn náà dà. Olúwa mi. Bínú bá bí mi, mo lè ní kọ́ ń yẹ̀bọ̀ pa ọ. Bẹ́ẹ̀ni. Olúwa mi o. A padà wá lu ilé ẹ̀kọ́ sí. Ọmọ tó ní kí ìyá òun máa tún. Ó fúnra rẹ̀ onífojú bọ́ọ̀rù. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní wọ̀n kún. Èmi òjò bá rà pẹ̀jọ́ aláàkárá oníbí jẹ́ ìrúrúkọ tó dúró ti kọ́ra. Ọmọdé ọdún tí lù yá ìlú ọdún. Ọdún tí gbẹ́ kọ́ wẹ́jọ́ òkun láyà. Èmi gbọ́ngàn ò ní gbà láàbọ̀. Àwọn èyí ló yẹ òtó nǹkankan. Wọn ò tó nǹkankan. Bàbá gbójú rẹ̀ òkè. Eléyìí ti gbó. Bẹ́ẹ̀ni. Kò lè dá ṣiṣẹ́. Inú rẹ̀ gbó ojú rẹ̀ gbó. Ìyá gbójú rẹ̀ òkè. Gbójú. Àwọn méjèèjì yóò tó ṣe nǹkankan. Ẹ̀yin ò lágbára ṣẹ́ mọ́. Kí ni ibi yìí ṣe? Àwọn ọ̀dọ́ ìlú ni mo bá lọ́rọ̀. Àwọn ọ̀dọ́ tí wọ́n sọ̀rọ̀ kun. Ẹ wo. Àbí kó wọn lọ bí rè fún ojú ògùn mi. Agbárí wọn ṣe mú mi. Ẹja fi wọn lẹ̀. Wọ́n lè wí bẹ́ẹ̀ o. Olúwa mi o. Àtìlá. Àdìdẹ. Ilé yìí. Ọmọ mi Ìgè. Ẹ dákun ẹ yọ̀ǹda rẹ̀ fún Olúwa mi o. Ọmọ ọlọ́lá mi ò gbọ́dọ̀ jẹgbẹ́. Oko mẹ́kì mi ò gbọ́dọ̀ jẹrẹ ọ̀yẹ̀. Ẹ má mi lọ bí.
ẹni bá fi lọ mi bí abọ́ọ̀lù wẹrẹ ní bàbá tó bí wọn lọ́mọ. bẹ́ẹ̀ni èmi olúwa ò mi. tó bára pàgbín ìdí kàkàkà èbì tí kàkàkà èbì tí tó kó kojú olóò pàgbín. èmi tí mo torí yan tí mo bá wọn gbọ́dọ̀ rọgùn. èmi tí mo torí àmàlà tí mo bá wọn gbókùrọ̀ jọ. èmi tí mo torí èjìrẹ́ tí gbọ́dọ̀ jẹ́rọ tí ń bẹ lórí igi èjìrẹ́ orí méjì àdé pè mí. ó ní ẹ̀ka. olúwa mi. inú bí mi. olúwa mi ẹ̀rọ. olúwa mi ẹ̀rọ. ẹ kó wọn tẹ̀lé mi. olúwa mi ẹ̀rọ. ẹ kó wọn tẹ̀lé mi. olúwa mi. Oya ẹ̀ndé. mo torí ijó mo bó nílùú múlẹ̀. lóògùn ọbẹ̀ o. ọyọ síra. ọdún àmì o. lóògùn ọbẹ̀ o. lóògùn ọbẹ̀ o. ọdún àmì o. ẹ̀yin ẹ̀ṣọ́ kábíyèsí mo kí n tológun ẹ bá ń sọ fún balógun ipò ṣe ó kú ìjàlú wípé ìran bàbá rẹ̀ ló ń jagun ló ń ṣẹ́gun òun náà túbọ̀ máa jagun àṣẹ a máa lọ rí a máa bọ̀ rí gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ yóò máa tì lẹ́yìn ẹni gbogbo nǹkan tó kó wá o ti kàn wá lára láàfin. àbí báwo ni kì í bẹ́ẹ̀ ìyálóde. bẹ́ẹ̀ ni kábíyèsí. kábíyèsí o ẹ wo ẹ̀yin ẹ̀ṣọ́ balógun ẹ wá sọ fún balógun wípé bí ó ṣe ń lọ ẹnu tí ń bọ̀ ni wọ́n ṣe máa lọ tí wọ́n máa bọ̀ ọ́ ẹ bá kí bàbá mi. tó bá dọjọ́rọ̀ àwọn olóyè ò yọjú sí i. ṣe gbọ́ ẹ ṣe kábíyèsí ẹ ṣe wọn. ìyá ìdù àgbàlagbà yín wá sọ̀rọ̀ bí èwe èé ṣe ó yí ọlọ́run olódùmarè ọba báwọn yìí ṣe ń wọnú ìlú wa tí wọ́n ń kó àwọn ọ̀dọ́ lẹ́rú tí wọ́n sì fi àwọn àgbàlagbà ilẹ̀ ṣùgbọ́n tó dá mi lójú ni pé olódùmarè ò ní sùn o yóò gbé wá níjà ní ti ìgbé ọmọ rẹ yóò padà wá kò sí nǹkan tí ó ṣe. olórí ẹbí wọ́n sì wò mí sọ̀sọ̀sọ̀sọ̀ ògùn náà kan ṣoṣo tí mo sì ní wọ́n sì sọ mi bóyá wọ́n pọ̀ mọ́ mi ní bí ẹsẹ̀ nìkan wọn ò mọ bí ẹsẹ̀ ṣe gàdú bíi olórí ẹbí níbo ni kí n wá rìn síbo ni kí n yà sí bò ní ṣe rọmọ ni. ká ní sùúrù ẹ wò kábíyèsí gan láàfin kan sùn àwọn olóyè láàfin wọn sùn wọn wà nírin lọ́wọ́ iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ wọn ti bẹ eégún ilé wọn bọ̀ ọ̀sà ọjà kò sí nǹkan tí wọn à ń ṣe o. olórí ẹbí ẹ mọ̀ fi tán kábíyèsí lẹ̀lẹ̀ fún gbà táwọn tí ń kẹ́rúkẹ́rú tí ń rí mi nílẹ̀ tí wọn ò kó mi lẹ́rú tó ṣe pọ́wọ́n mi kan ṣoṣo ní wá rí tí wọ́n á mú lẹ́rú nílẹ̀ yìí. mo ti ẹ̀ sí òde o mo ti ẹ̀ sí òde o. ìyá ìdì àfikà gbọ́dọ̀ lọ ọgbọ́n mi olórí ẹbí ìjọ padà wá. iná burúkú wọn ìjọ mi yìí o olórí ẹbí. baálẹ̀ tí bẹ́ẹ̀ ṣe mọ wò nílùú rè gbogbo fi ń kó àwọ̀ ọ̀dọ́ kò kágbàlagbà mọ́ àwọ̀ ọ̀dọ́ ló gbó wá kò fẹ́ kó baálẹ̀. kó tó dijọ́ méje òní ẹ̀yà bá wà nǹkan ṣe sí o. Àkànjí sọ mọ̀ pé ikú tí bá ń kú gbẹ̀ẹ́ ní báyìí òwe ńláńlá ló ń pa fún ni sọ mọ̀ pé ìbànújẹ́ ńláńlá ló jẹ́ fún òbí kí májèsí ọmọ tuntun òbí ẹ̀rọ alákejì kò dùn máa wá nínú pàápàá nígbà tá a bá wá sọ pé ó dùn máa nínú ta ló wá fẹ́ fẹ́ yìí lẹ̀ fún ṣe bẹ́ẹ̀ yẹ ọ̀dọ́ yìí náà ni. Àkànjí ní wàá ń rọ sáwọn ọ̀dọ́ ọba tí wọ́n pẹ̀lẹ́ sọgbọ́ ọba tí wọ́n pẹ̀lẹ́ kó ní mo ní kẹ́kọ̀ọ́ kàn balẹ̀ agbára elédùà yìí ó ń fi padà bọ̀ wá túbà tí ó sì ti ṣe dáadáa ṣùgbọ́n dákúndé.
Akínrógun Akínrógun a mọ̀ pọ̀ rẹ̀ lórí ọmọ láronú ṣé bó ṣe lajú kalẹ̀ lélẹ́yìí tó sì máa wò tó mi ó sì máa tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. ọkọ mi ẹ má bínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ náà kò fi taratara yé mi ẹ wo bí òwò lẹ̀ ń pa fún mi ẹ dákun ẹ láhàn mi. kí ni ọyọ àjọmọ yín ni ẹjọ́ rò ó ní ẹjọ́ rò ó kí ni àjọmọ yín ni àṣírí òní pẹ́ tú ẹjọ́ rò ó ní. ẹ tiẹ̀ bọ́ olóyè ẹ má bínú bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ọ̀rọ̀ náà ò tí ì yé mi. ọ̀dà náà sọ̀wọ́ àpò ọ̀mọ̀ pé balógun olùkájọlà tọ́jọ́jọ́ rẹ̀ ó ti wọnú ìlú ó sì ti wá kú àwọn ọ̀dọ́ wa ó ti pọ́n lẹ́rù ni ó ti ṣe bí ṣe máa ṣe. bí n bá gbọ́ yín yé ọkọ ìlú ẹ pé balógun ìlú kájọlà ó kógun dàlú mi. oko ọkọ ìlú ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí ẹ sọ ni àmọ́ mi ti gbọ́ ó yà mí lẹ́nu ni. ọgbọ́n kí ni bí iná bá jó lóko mọ̀jàlá òdèlé wí àjọrò yín ni sẹ́ẹ̀. ọ̀dà náà a jẹ́ pé lóòótọ́ làwọn èèyàn jánà wọ́n jánà tó bá wá jánà ni tẹ́rù tọmọ ìlú ní lọ́mọ pé ìwọ àti balógun ìlú kájọlà ọ̀rẹ́ ìmùlẹ̀jọ ni. ó dá lójú pé bàbá rẹ̀ ń jẹ balógun ìlú yìí o kì í ṣe kó bóyá rí kàdé déròyè lórí kọ̀tà kan ìgbélé ọlọ́rí o. dájúdájú àjọmọ̀ wo àti ẹni lóòótọ́ wàá gbọ́ o bó ti wulẹ̀ kí lè òkèrè tó èmi lélẹ́dùn àti kò lé lọ́wọ́ èmi mo sì jẹ́ baálẹ̀ lórí ìlú yìí ń wà pálásẹ̀ fún ọ mo fún ọ ní ọjọ́ 3 gbáko tí o bá fi lè lọ kọ́ ọ lọ mọ̀ bó ṣe kó gbogbo àwọn ọ̀dọ́ tí ẹ gbìyànjú pọ̀ wá àtọ̀rẹ́ rẹ tẹ kókó láàrin kó kún ọ̀wọ̀ lùlù ìpadà gbàdúgbàdú gbọ́ lọ́wọ́ èmi àti ẹ ń jẹ́ kọ́ ọ mọ̀ pé kíkéré bẹ́ẹ̀ látàkéré kò ṣe fi rojú o bẹ́ẹ̀ ni kò ṣe fi rojú bẹ́ẹ̀ lábẹ́rẹ́ sì kéré kì í ṣe mí fàdí ẹ. ọkọ ìlú kí ló dé irú àmì ara wo ni sọ mí ara ń fún mi ọgbọrun tánú ẹbọra ní àbẹ èèyàn ní ó ní àbẹrọkọ fáráhàn mi jẹ ń yọ. Akínrógun balógun tó dé bá wa ń bá mi nù gbó kí mo ṣe fún ọ. balógun tó bá ní omi ní òṣèjà jìnnà nímọ̀ jiyàn rẹ̀. ẹyin torí pé ẹja ń gbénu omi sì ń gbénu ẹja ni. torí pé ẹja ń gbénu omi. ẹyin kí ló dé. ọ̀dàlẹ̀ ni ọ́ aláìdásí ni ọ́. láhàn mi ni bàtà ń ké. o ṣeun tó yẹ kí wọ́n kógun dàlú mi nílùú bàbá tó bí ń lọ́mọ. Akínrógun mọ́ bínú ọba ló rán ní sẹ́ odò ọba kún. iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé má jẹ́ ọdẹ ọba òsì ṣeé rọ́ọ̀lù ó tó mú mi nù. padà ó di adání kò ṣe fi bẹ́ẹ̀gì káàtì àgbọ̀ pé wọ́n rán níṣẹ́ rú ṣé bóyá kó fi tọ́ ọmọ rẹ jẹ. Akínrógun ta lẹ́rú ta lọ́mọ kí ni ń gbẹ́nu rẹ ṣé tí ń bá wa kógun jà ìlú rẹ ṣé mo kógun jà ẹ̀dẹ̀ rẹ ni ìdágbolé rẹ. ìwọ ti gbàgbé ni. wípé kí ni. a mọ̀ pé ìlú tó kógun jà ọ̀dẹ̀ mìíràn ni. kí ni ń gbẹ́nu rẹ èmi ní sẹ́tọ̀ ń kù mí gàlẹ́gàlẹ́ tọ́jú bá ṣe wà yìí ni bó o ṣe jẹ́ balógun nù rẹ lèmi náà jẹ́ balógun nù mi o Akínrógun ni ọ balógun ogun sì lèmi kí ni sí ọ. balógun ẹni tí ó pakùn àtẹni tí ó rẹkùn àtẹni tí ó fàwẹkùn ṣeré ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ wà. bẹ́ẹ̀ni rẹ sọ́hún wọ́n ti gbàgbé ní gbẹ́dásá àwọn olúgbó ìwẹ̀sẹ̀ dànù àwọn olùdọ̀dọ̀ òun ló sọ̀gẹ̀dẹ̀ fọ́ọ̀rùnmìlà nígbà tí baba ń tìkọ̀ lọ́rùn bọ̀ wá sílé ayé wọ́n ní baba ń bọ̀ lòun lọ baba lòun lọ sílé ayé wọ́n ní nítorí kíni ó ní nítorí oṣó nítorí àjẹ́ nítorí àwọn ọ̀ka èèyàn èmi fẹ́ kọ́kú pápára lónìí mo lọ sódù wẹ̀rẹ̀ wà gbọ́dọ̀ bẹ́ẹ̀ bá torí mi dáná ogun ẹ jẹ́wọ́ tẹ́ ẹ bá tójú mi sòsù tára àjàdì ẹ jo oògùn. ọ̀tọ̀ ìjákúdá ní kẹrin wíńdà ìgbàkúgbà ní ọmọ pàjẹ́ lọ́jọ́ tó lọ́gbọ̀n dúdú bàbá ẹ̀ sódà jà dàdúró asáré jẹjẹ lórúkọ tá à ń pè fa àrìbẹ̀rẹ̀ lórúkọ tá à ń pè sọ̀dàrà yóò balẹ̀ ní lábala fi gbogbo ikú òní jẹbọ kó jẹba Ọbàtálá òní jẹgbẹjẹ kára mu iye ọmọdé òní fúlẹ ọmọ ẹ̀ ń bọ̀ òrìṣà ẹ wọ òrìṣà. ilẹ̀ mo pè ilẹ̀ ò gbọ́dọ̀ mú mi ọ̀sẹ̀rẹ̀ kẹ́bí ọmọ gbọ́dọ̀ sí lànà tó kọ́ náà bẹ́ẹ̀. mo ti fi finú bí o ọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ ó dá yín ní fọwọ́ ara mi pa ọ́ torí èmi ò ní dalẹ̀
ó dàrú bó bá rí bẹ́ẹ̀ ẹnìkan ìbá gbé níbi tó ti ń pa tiẹ̀ lẹ́rú wọn ìbálòkò níbi tó ti ń pa tiẹ̀ lóṣù wọn ìbá lékeleke níbi tó ti ń pa tiẹ̀ rẹ́ fún ilé yá. tó o bá dúró kí n mórí rẹ̀ òfin wárun báyìí kì í fi tábà àyẹ̀gásí ọmọ kàkà wà ọ̀dà ìjà wa èso ni. sóòótọ́ ni ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí wọ́n á gbé fún yín ìyá ni ó padà jẹ gbogbo yín. ọmọọba ọ̀nà ló jìn. bẹ́ẹ̀ ni o. ẹrú ni bàbá. ṣé mi kà á já fún gbogbo yín. ìyá ègè àdùbí fọkàn rẹ balẹ̀ ọmọ rẹ ó wà lé àwọn alálẹ̀ ó fún wa rí gbogbo àlàyé tó ṣe ó ti yé wa ọmọ rẹ ó padà wá lù yìí fọkàn rẹ balẹ̀ sọ gbọ́. ìyá àgè kí ni gbogbo àlàyé tó ṣe pátá kò sí kan tí mo gbọ́ kù gbogbo ẹ̀ pátá báyìí náà ló yé mi ìyá àgè àgbàlá mi mọ̀ ti kù ojoojúmọ́ báyìí létí mi ń kún gbogbo awuyewuye tí ń ṣẹlẹ̀ láàrin ìlú mi ò gbọ́ kan kù ń bẹ̀ gbogbo ẹ̀ báyìí ni mo ń gbọ́ pátápátá sọ wá rí àti gbégbèsè o àti gbégbèsè láti dàyàn àná la kérógun ti fèlú ìlú wa sílẹ̀ tó yìí ti lójú ogun ó sì dá lójú pé ìgbà tí ẹ bá di òye ọ̀la yóò mú gé wọnú ìlú wa kódà ìgbìnìkan kọ́ yóò wá yóò tún kọ́ wọn gbogbo àwọn tó kó lọ pátá yóò kú bọ̀ lóye torí náà lọ fẹ́ lọ lórí ìlú ìfọ̀. àwọn náà ò dájọ́ àdúrà ní. balẹ̀ sì ń wò mí ràn ẹni fọkànbalẹ̀ kí n fọkànbalẹ̀ ẹwà tí bẹ́ẹ̀ ti gbégè lọ lọ́wọ́ mi tí mo rí gè mọ́ tọmọ mi ò bá ìwọ̀lú ìwá lọ́la balẹ̀ tọmọ mi ò bá wọ̀lú ìwá lọ́la ìgè tọmọ bá imú ìgè wọnú ìlú lọ́la balẹ̀ ẹ sì dá mi mọ̀. àwọn náà ò dákẹ́ àdúrà àwọn onílẹ̀ wọn ò fún wa rí fọkànra rẹ balẹ̀. nǹkan kan tó wàá sí fún mi lélẹ́yìí ọ wà gbéra báyìí ọ mọ̀ lọ lé ọ lọ fẹ́ dọ̀dọ̀ lóró ọ wà kún fàdúrà eléyìí ọ wà sí ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹrú èmi ní mú yín pòṣè jèrè ta ní ìgè ní irun yín tata yoyo ni. èmi ni ṣọ́ọ̀ṣì o. ìwọ ni ọmọlá ọmọ oyè iyùn adé ọmọba olóhùn fẹ́ rí ọ. máa bí mi dídé ó jẹ́ iṣẹ́ àwọn akóra yín lọ. sórí ìwọ àbọ̀ abálọ̀rẹ́ mi pẹ̀lú rẹ̀. kí ló ń ṣe. ṣòkòtò yín nù peter pẹ́yìn. tani wèrè tó sọ̀ gbẹ̀yìn sìn. ṣòkòtò mi dàpọ̀ ẹ̀yìn ẹ̀ kó wa ń sọ̀rọ̀. káyọ̀ eléré igbó tí ń dání tí ẹ̀jẹ̀ jẹ́ olóṣù èèyàn tí ń dáná sínú ọ̀sẹ̀ ajá ti jà sí rédíò ìgbó. igi àdúgbò dání yín mú wá òun rè ṣé rí bí mo ṣe dénú túbú òun kọ́kọ́ mọ̀ pé òun ni àgbà tó sọ pé òun kọ́kọ́ ní igi àdúgbò òun rè mú lọ mú bọ̀ òun bọ̀ wọn jẹ́. mo ṣe yẹra fún mi. kí má lọ sákì o ọ̀rẹ́ bàbá ńlẹ̀. ohun mi lọ́mọ pọ̀ ń fẹ́ kó máa tẹ̀lé mi jáde. báwo ni jáde mi àti yín ṣe máa jẹ́ torí èmi ẹrú lásán lásán. kábíyèsí mọ̀ sí ó sì máa tẹ̀lé mi jáde. sákìrì ohun ẹ bá ti fẹ́ ohun ẹ bá yín fẹ́.
èmi tó jẹ lówó ọdún fẹ́ lù mí. Kò lè jà. Wo. Kò lè ẹni gbèsè. Wọ́n ti mẹ́yìn mi lùkú tẹ́. Nígbà tó bá yáwó. Ajẹ́mọ̀ ọmọ. Ayélọ́lá bàjẹ́ jẹ́. Ayélọ́lá bàjẹ́ jẹ́ lónìí. Kò lè bàjẹ́ jẹ́. Ẹ ṣe lùkúlùkú apá ìwọ. Lùkúlùkú apá lẹ́ni. Kí ló dé? Sákì o. Ó ti tó òṣùpá mẹ́ta. Tí Ṣẹ̀kẹ̀rẹ̀ ti jẹ mí lówó, kò sanwó mi. Mo wá fẹ́ gbówó mi sá lọ. Sákì wo? Ayélọ́lá bàjẹ́ ẹja. Mo já lówó dà á bá mi lẹ́. Ó múdà. Ẹ ṣe pé mèlè náà o. Ìwọ nà mí. Ẹ ṣe pé mèlè jà o. Kí wá ló ṣe ọ́? Ẹ ṣe pé mèlè jà o. Wo mo bá jẹ́ tìjà ni á jà dáadáa. Mo bọ̀ mo fẹ́ lọ. Mọ̀ sànù. Ẹni gbèsè lọ. Kọ́lẹ́jà ọ tún fẹ́ lu ẹnì tó jẹ lówó. Sákì o, ìjà yìí wá pọ̀ jù. Kí ni tiẹ̀? Wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ ni. Sákì má bínú. Wọ́n ti tọ́. Ó ti tọ́. Ige. Sákì má bínú. Sákì ẹ̀jẹ̀ má bínú. Ẹni gbèsè. Ayélọ́lá bàjẹ́ jẹ́. Ayélọ́lá bàjẹ́ jẹ́. Ó ṣe mí. Sọ̀tàndú, oyin ajé ń pàṣẹ, mo sì wá yàṣẹ rẹ padà. Ẹ dákun ẹ bá mi bẹ̀rẹ̀. Ó ti wá ju ọlọ́run sí onígbọ̀gbọ̀gbọ̀, sójà lọ. Elédùn àmọ̀sánù mi, wọ́n mọ̀ jẹ́ ń fojú sunkún ọmọ. Mọ́jọ́rọ̀ mi ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Bàbá Ìgè, ó sì ń wò mí báyìí o. N ò mọ ibi tí Ìgè àdùbí wà báyìí o. Wọ́n ní ọkọ ọmọ mi lẹ́rú bí apá ni o. Bó ṣe ni n ò mọ̀ báyìí Elédùn àṣánù mi. Tí ìwà ní fojú ọmọ mi mọ́ báyìí. Ìgè àdùbí, ọmọ bí ìyá lè kú ó kú. Ọmọ bí bàbá lè lọ kó lọ. Ìgè àdùbí o. Mo sì fẹ́ ṣe báyìí o. Ta ní pè? Ta mo fẹ́ pè báyìí Ìgè àdùbí? Tó ó dá Elédùà ṣàánú mi o. Bó ṣe kí mi nìyí. Jọ iyùn adé kí ìṣòwò tó fẹ́ yẹ jí kí ẹ jọ ṣé wo rántí pé owó àwa yìí wọ́n ti bí ẹ lé nínú òòlù yìí. Èmi. Ìgè. Mo bá ẹ díẹ̀. Ayé ẹ bàjẹ́ o ti kú. Sọ fún lámilámi rẹ kó sọ mi lákùn bá lámi aró. Bẹ́ẹ̀ ni sọ fún nàyànnà rẹ kó sọ yànnà kó bá nẹni ọba sọ fún dìímì rẹ kó sọ gígùn kó bá gungi tó nira. Jẹ́ o ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ogun burúkú ti bẹ lọ́wọ́ rẹ̀ ló ń gùn ọ́. Sọ̀tà bó bá kẹ̀yìn sí ọ ó yìnbọn bó bá kù wọ nìkan ó tèrò ara rẹ̀ pa. Ojú òní tọmọ tèmi. Ẹ wá gbọ́ o. Àìláṣọ lọ́rùn pàkà ló jẹ́ odò wọn àpé òfọmọ ẹrin wo. Bàbá pàjánà kú ká fi ìwé ẹ̀ tilẹ̀. Bàbá ńlá àwọn àgbọ̀nrín ò ní rí ni kó fèrè pé tiwotiwo.
wo lẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí. ọmọ wo lẹ̀bẹ̀. tó o jọyàn ta ló jọ láàrin gbogbo àwa tá a jókòó yìí ná ó rí bó ṣe kun àkànpọ̀ ni bí àfi bíi ti ta àlùbọ́sà. ọ̀rí. ìyàwó jọmọ káyọ̀ ni màá jẹ́. wọ́n ní táwọn ò bá kájú rù ìyá ló máa ń ya olówó pọ̀rọ̀ kúlú kájú ẹ̀. olówó àtolóògùn ní ń jàdòyè olówó ó sì joyè ológun ó sì pa. o mọ̀ pé olówó lágbo olóògùn ni. ta ni wèrè ń gbé ńlé wọn tó sọ̀rọ̀ bẹ̀yìn sìn. níwọ̀n ajá kí olówó bọ̀ ọ̀gọ́ mọ̀ pé yẹn pọ́n tábà ní fúrẹ́kù. òrùn tó rùn yìí kó tó wọ̀ kó fi ìlú aṣẹ́wélé ilẹ̀ fún mi. ẹ kú ẹ dáràn ẹ kẹ́rọ̀ lù yìí. padà iná ojú mi ẹ dákun tá a mọ̀ sí. Ige. Bẹ́ẹ̀ni bàbá mi. ọ̀rọ̀ yìí ṣe mí bí àlá ẹrú mi fọ́ ọ létí. Bẹ́ẹ̀ni bàbá mi. sótọ́ ẹ báyìí sótọ́ bí ò tán ṣé mi ìwé fún ọ bẹ̀rù bá pẹ́ńlé lálájọbí ní ń bú sórí ṣùgbọ́n o àbọ̀ abá nìyẹn. Ige ẹrú mi ó fọ́ ọ létí ó ti pẹ́ títí ń jẹran ó ti wá jórí màálù báyìí ó dópin ẹran jíjẹ ó máa lọ. Ige ìwọ tó dàbí ẹrú wèrè ìwọ ẹrú lásán ìwọ wá mú ọba ẹ wo tó bá jẹ́ bí tèmi kábíyèsí ìbálẹ̀ ẹbẹ́ orí rẹ̀ kẹ́ bẹ́ sógun àbí ká mú òkúta ká sọ fún ọ láyà ká tí ọ sínú odò kó tó gbé ọ lọ ìwọ. ó ti já fi ọ̀rọ̀ yìí rọra wa o kábíyèsí ẹ pẹ́ o tẹ́ ẹ̀ bá ní pé ọ̀rọ̀ mi jẹ́ ọ̀rọ̀ obìnrin èmi bẹ́ẹ̀ pin bá pé ká má bẹ́ẹ̀ rẹ sóògùn ká lọ rè jù sínú túbú bóyá jíjáde tí ń bá ọmọ ọba jáde lójó sì wà wù báyìí o kábíyèsí o. kábíyèsí tí ì bá ṣe wípé olùkọ́sí tẹ ránṣẹ́ tẹ rán lọ sí ìrìn àjò ẹ wo ọ̀rọ̀ tí mo sọ yìí yóò mọ̀ pọ̀rọ̀ tí mo sọ ọ̀rọ̀ yẹn tó ní làákàyè tó lọ́gbọ́n nú ni. padà èmi wá jẹ́ tó ponú ìwọ tó ponú tó dánú yìí èmi lọ ń pè ló ponú. kòwé. èmi lọ́mọ apagbòjà bí ẹni pagbójó apagbójó bí ẹni pagbòjà èmi lọ́mọ òdájà lẹ̀ dẹ́rù lé mojú. ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó bá kọwájú sí mi ń ta ó kẹ̀yìn sí mi ń jọ lọ́fà tó bá kébì tìka lára mi ń fi irú ara mi pa. Akọ́dà wàá mú kinní wojú wòkò yìí ọlọ rè fi sínú túbú kò sì gbọ́dọ̀ jẹ kò gbọ́dọ̀ mú títí tí ìlú ò fi ṣèdájọ́ rẹ̀ àṣẹ ni o ìran bàbá mi ń dábàá. Ige ṣé bí mo rò bóyá o ti kú òun túbú ní lọ tún padà wá sẹ́yìn àná. kò ṣe ní padà wá ṣé ìwọ ọmọ kò ní ìgbéraga nìgè ni ó ti ṣàṣemáṣe kan ta ni òun ló jẹ́ ó padà. ó ti wá ń sọ̀rọ̀ báwọn tó ọmọ tó ṣẹlẹ̀ ni Ige kí ló ṣẹlẹ̀ gan-an sọ fún wa. ẹ ṣáàjẹ́ máa ṣe dáadáa ẹ jẹ́ ṣe dáadáa ẹ ṣáàjẹ́ máa gbàdúrà pé kórí inú wa kó má bàa tòde. ó dá mi lójú pé elédùà yóò kó wa yọ níbi àwa yìí. àṣẹ o.
bàbá mi ti pẹ́ jù lórí rẹ̀ ìrẹ́ kan ràn mí ìrẹ́ kan ṣèdájọ́ tẹ̀. èèyàn adé mo ṣe bí kábíyèsí ti ṣèdájọ́ wọ́n ti sọ̀gì sínú túbú kí ló tún fẹ́. bàbá èyí ò tẹ́ mi lọ́rùn tó mo fẹ́ kọ́ ran oníṣẹ́ dé tòrutòru. èèyàn adé tí wọ́n rán ìgè níṣẹ́ dé tòrutòru ọ̀rọ̀ rẹ ti yé mi ó ti yé mi ó ti yé mi. lọ́fọ́ kára adébálẹ̀ owó jìṣẹ́ fún kábíyèsí sọ̀gbọ́n ó sì dá lójú pé kábíyèsí ó mú iṣẹ́ rẹ̀ ṣe. kọ́sìmọ̀ ìdí ṣọgbọ́n. ọmọ mi ò yíge ṣéṣe pé wọ́n ti pàgẹ́ báyìí ó ń oríge mọ́. Bó mo fẹ́ wá gé lọ báyìí ó ṣéṣe pé wọ́n ti pa lọ́mọ báyìí ó. Ìdẹ́ ni mo mọ̀ wọ̀ yìí. Ẹlẹ́dàá mi o. Lúkòsì ọ̀rọ̀ tó bá mi sọ láàfin nọ́ọ̀mbẹ́ jẹ́ kí ọ̀tún gbọ́. ọ̀rọ̀ tí mo wá bá yín sọ láàfin lórí ọ̀rọ̀ ìgéni ìyún adé ló wá bá mi lágbàlá mi ìyún adé sì ní kí n wá bá yín ìyún adé ní kí n sọ fún yín pé kẹ́ ẹ tètè ṣèdájọ́ ìgì nígbà tí mo wá fi omi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ mo rí pé ìjì ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn nítorí tí ẹ jẹ̀yà ní túbú. sójú rẹ ni Lúkòsì kò sẹ́ kí ni ẹ wo kábíyèsí ẹ dá bó ṣe ẹ dájọ́ jẹ kí ni ò sẹ́. kábíyèsí ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀tún sọ bí ẹ bá tiẹ̀ ṣe ìdájọ́ èmi ò bá ní kẹta bẹ́ẹ̀ ṣe tàwọn yòókù rẹ̀ kẹta sóko ẹrú. kẹta kí ni sóko ẹrú ṣé ó ní nǹkan tó wà láàrin ìwà àtìjẹ ni kò yé mi o ṣẹ́gbó ní nǹkan tó wà láàrin ẹ wò kábíyèsí ẹni kó ètè sọ o èèyàn mú orí adé ó gba létí ó wá ní kẹta sóko ẹrú bígbà owó orí adé ńlẹ̀ ni ó yẹ̀yẹ́ orí adé nìkan ta sóko ẹrú àbí kan pàdánù. èmi ikú bàbá yèyé igbákejì òrìṣà ọmọ apagbójà nípagbójà èmi lọmọ òdájàlẹ̀ dẹ́rù bọmọ ojó etí pé ṣoṣo yóò rí ṣoṣo ó ti dáná ọ̀tẹ̀ ó dẹ̀ ti dandan kí ọ̀tẹ̀ ṣe kí ni kí náà ọ̀tẹ̀ jó igbó oníkànnà yá bẹ́ẹ̀ ni àṣẹ ni mo pa mi ìdábàá o. àṣẹ ẹlẹ́fẹ̀ẹ́ pa kábíyèsí àṣẹ ẹlẹ́fẹ̀ẹ́ pa. orí adé á gbé ẹ. Lúkòsì tó bá dọjọ́ rọ̀ yọjú sí mi láàfin mo níṣẹ́ tí ń ràn. ìwọ ọdún lásán àfi ní pé ní àfẹyànpẹyàn tí mo ara kó sábà tẹ́wọ̀lú torí pé wọ́n ti ní àǹfààní láti tẹ̀lé ọmọ ọba wọ́n lè gbọ́ ọmọ ọba létí ìwọ. olóyè ọ̀tún ẹ bá jẹ́ ká fi sùúrù sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ṣe bí bá a ṣe bẹ́rù la bọ́ ọmọ bí ìyún adé ò bá wá kọjá àyè rẹ̀ ṣé ìgélé ṣàdédé gbá létí ni. kóró gbá lẹ́nu ẹ ìyálóde ìbàjẹ́ àlejò ọwọ́ nílé ló ti wá o. bẹ́ẹ̀ ni kábíyèsí. ìyálóde lẹ́nu ẹ ṣé kò yí ọ pípé ọ̀tọ̀ ni ti tọ́lú ọ̀tọ̀ ni ti tọ̀lú ọ̀tọ̀ ni máa wo atọ́bẹ̀ fún ẹ ọ̀tọ̀ wá ní tọ̀kùtọ̀kù ẹnu ẹ. sórí ìwọ ẹrú rẹ ti bòkèlè gbàǹgbà ó ti gbá ọmọ ọlá lójú kó tó fi irun bẹ̀ yóò dẹ́yìn òdì ọwọ́ àgbèrè báyìí o ọ lọ gbó oníkànnà ọ lọ bomi alárọ̀ wá
ṣòro mi aláràn tó ń lọ bù yìí kò gbọ́dọ̀ kún kò sì gbọ́dọ̀ jáàbọ̀. àṣẹ ni kì í ṣàbà. wèrè òǹdó dáa ní kó sì kí alátẹ̀kápá rẹ̀ kíkà ilé rẹ̀ náà olórí ibú rẹ̀ náà ń bọ̀. ọ̀rẹ́ mi Àlàmú. ó lè máa bẹ́ẹ̀ lè máa rádà àdá káàkiri ni ló bọ́ ní kí n dúró sí àyìn látẹ̀ká pé àròjù ìdùnnú máa fi mẹ́tẹ̀ lè sàn ní àwọn bá lọ lè sàn máa bá káàkiri nígbà ìyá rẹ̀. igi tí kábíyèsí ní kó rí gbó nǹkan náà kó lọ rí pọnmi alárò wá igi òmà tí ì dé láti bí òṣùpá mẹ́ta kí ló ṣẹlẹ̀. Àlàmú wèrè àgbọ̀ orúkọ gbó yìí wọ̀wọ́ tí ẹ̀ pé fi lọ gbó olúkànnà èsì ọ̀nì yóò lọ ibẹ̀ ló padà wá. ọ̀sẹ̀ tó lọ tó padà wá. yóò rí ìgè bó ṣe ga ẹ̀ bó ṣe lọ ẹ̀ ètò lè wà má náyé náyé. Mèjì yẹn ẹ́. Lè dé mọ́ báwọn. Ìyá lọ lámilámi là ń rí. Ìgè wọn máa ṣe o. Mo ti fojú sọ́mọ ńlá tó láàrin àbá yìí. Ní ìrọ̀lù jọ. Ní ti ìgè o. Ló dàgbà pé yẹ. Náyé náyé. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ tán bàbá rẹ dáadáa ni. Ó gbé oníkànlá ni bàbá rẹ lọ tí wọ́n padà mọ́. Irọ́ o. Èsì bẹ́ẹ̀ bàmú lọ o. Ṣé bàmú kú tẹ ẹ yìí o. Ó kú tẹ. Ló dà lọ. Lẹ́yìn bá lọ bá rẹ̀ ní padà. Ó dá lọ. ọ̀rọ̀ náà wá dórí ta mẹ́ta báyìí níbo ni wàá gbà ó ọ̀nà kan rèé ọ̀nà kan sùn rèé ìyá mi. bá wá rí kòtò wíwájú rẹ ó rí ọ̀nà kan lọ́wọ́ àlàáfíà rẹ ó gba ẹgbẹ́ kòtò kọjá ni ibẹ̀ gángan lọ́nà ìwọ mú rí kọ ó rí pé yóò jáde. á jẹ́ pé kòtò ọ̀hún rèé á jẹ́ pé ọ̀nà yìí gan-an òun ni kí n gbà bí. akínsípálí nílé àwọn ọmọ ńlá alára gírímọ́dé nílé àwọn ọmọ níjẹ̀rò ilẹ̀kùn ṣí ilẹ̀kùn ṣí ilẹ̀kùn ṣí kọ́níkẹrẹ wáyọ̀ kẹrẹ o. orí gbogbo wàhálà rẹ àti tìràkìtà rẹ látìgbà tó ti ń bọ̀ bó ṣe kọlẹ̀kùn kínní
lẹ́kùn kejì àti lẹ́kùn kẹta àmọ́ ọlá inú kan tí bàbá ìyá rẹ ní àti ìwọ fúnra rẹ òun ló jẹ́ o ṣùgbọ́n ní báyìí ó wà padà sí ààfin ọ̀rọ̀ tó kábíyèsí ipò tuntun mi ọ̀hún ó wá pẹni tí ó gbèrú ọ ẹni tí ó sì gbèrú ọ òbúrò ọjọ́kùnrin bẹ́ẹ̀ ni òbúrò ọjọ́kùnrin ó dé. kábíyèsí o igbó oníkọ̀nà tẹ́ni ń lọ omi alárọ̀ tẹ́ni kí n lọ pọn mo sì ti pọ́n o ó wá kọ ẹni tí ó gbèrú mi. ọba ni wàá gbèrú ọ. kábíyèsí kì í ṣe ẹ̀yin. táwa ni o. ẹni tí ò wá gbèrú mi tí ẹ̀nà lọ gbèrú mi gan-an kò gbọ́dọ̀ jẹ́ akọ bẹ́ẹ̀ dẹ̀ ni kò sì gbọ́dọ̀ jẹ́ abo. kò gbọ́dọ̀ jákọ kò sì gbọ́dọ̀ jágbó. ọ̀rọ̀ ṣùnà Ige tá ń kọ. kábíyèsí èmi mo kọ. ta ni ìwọ. èmi lọmọ páwọn láyà. bàbá pámọ láyà. bẹ́ẹ̀ni. nídìí àpẹ. bẹ́ẹ̀ni. àṣàkẹ́. bẹ́ẹ̀ni èmi làṣàkẹ́. kí ló ṣẹlẹ̀ tó wá pòórá báwọn. kábíyèsí nígbà náà lọ́hùn. ìjọ ọmọ ìlú kan tí wọ́n ń pè ní Kájọlá. ìyá mi ń mú Olúkájọlá dáadáa ṣebí ìlú Kájọlá ọ̀hún náà ni wọ́n ti wá ń kó wa lẹ́rú ìlú wa. ìjọ ọmọ bá a ṣe jẹ́ ní ìlú Kájọlá ọ̀hún. báwo ló ṣe jẹ́ ìyá mi. ìtàn tó mọ̀ mo wá fẹ́ jẹ́ kó o mọ̀ lónìí. sọrí ìlú Kájọlá tó ń wò ibẹ̀ ni ẹ ti bí bàbá tó bí mi kódà ibẹ̀ ni ẹ forí mi sálẹ̀ sílẹ̀ ìka. ìyá mi ìgbà tí wọ́n wá bí bàbá tó bí yín lọ́mọ ní ìlú Kájọlá kí ló dé tá a wá ń gbé ní ìlú Arárọ̀mí tá a lè gbé ìlú Kájọlá wọn. ìtàn tí mo fẹ́ sọ fún ọ gan-an òun lọ ti wá mẹ́nu bà. nígbà tí mo wà níbí ọmọ ọdún 10 nígbà náà lọ́hùn. akitigbani làwọn ilé alára ìrìmọ́lẹ̀ làwọn onílé Ìjẹ̀ṣà mọ́dù olówó ilẹ̀kùn sí oníkèrè mi ti yàn kéré o pátákó ni gí kòkó lámọ̀ awọ́ ní bàtà ó ní ohun tó fi ń lù lálẹ́ ẹ̀fẹ̀ èmi níná fojú kọrí ilé èmi lò gbólógbà ìyẹlé tó fojú winá èmi lò gbólógbà àdàbà tí ń jẹ ní gbàgede èmi lò gbólógbà ẹkùn tí o gbọ́dọ̀ jẹ́ràn kàsí ẹ̀yin tó láyé o ẹbọ náà rẹ o ẹ tẹ́wọ́ kẹ́ gbà lọ́wọ́ mi o kẹ́kù kó máa ké bí eku nínú ìlú wa o kẹ́yọ máa ké bí ẹyẹ kọ́ ọmọ ènìyàn máa fọ̀n bí ọmọ ènìyàn ẹ jẹ́ ó ṣe é ṣe o ẹ̀yin tó láyé o ẹ ṣeun o mo dúpẹ́ o. Àṣàkẹ́ ọmọ mi sórí kò wùn mí náà kèmí náà fi ó lẹ̀ àmọ́ ìrìn àjò tó lágbára tí mo rìn ní kò wùn mí kí n fi ó lẹ̀ rárá ìrìn àjò yìí ló fà á òun ni má bínú. ṣé ìrìn àjò tí ẹ rìn sẹ́rí sọ àwọn ìṣòro tẹ̀ kàn mí. sórí ìrìn àjò tí mo rìn tó wá fi rán mi níṣẹ́ dé tòrútòrú àbí òye ọ mo rin ìrìn àjò yìí inú igbó líkànnà igbó tó lágbára gidi ni sórí inú igbó yìí tó bá ń lọ ó kọ́kọ́ pàdé àwọn nǹkan kan lójú ọ̀nà àbí òye ọ àmọ́ tó bá ti jáde sínú igbó yìí ó rí ọ̀nà kan ó pín sí mẹ́ta ọgbọọgba àbí òye ọ oríta mẹ́ta ni ìyí wọn fẹ́ fi da ọ̀nà rú mọ́ ẹ lójú ni tó bá ti jáde sóríta mẹ́ta yìí ó wú ọ̀nà tó wà lọ́nkàn rẹ ó rí kòtò ńlá kan ó wú ọ̀nkàn rẹ bá ó wà rí kòtò ńlá kan ó rí ọ̀nà kan lọ́wọ́ àlàáfíà rẹ bá ó gba ẹ̀gbẹ́ kòtò ọ̀hún kọjá ni ibẹ̀ gángan lọ́nà
ìwọ mórí kan ọ̀nà ó rí i pé ó jáde sọ́nà àmọ́ tó bá ti wá débi ilẹ̀kùn àkọ́kọ́ orí ilẹ̀kùn mẹ́ta ni ilẹ̀kùn àkọ́kọ́ ó ní bó ṣe ń kàn bẹ́ẹ̀ nítorí pátákó ni bí ìkòkò lámọ̀ awọ́ ní bàtà ó ní ohun tó fi ń lù lálẹ́ ẹ̀fẹ̀ àbí òyọ tó bá ti pe gbólóhùn yìí ilẹ̀kùn àkọ́kọ́ òun yóò ṣí kerere tó bá wá wọnú ilẹ̀kùn àkọ́kọ́ ó bá àwọn ayé kan pàdé ńbẹ̀ èèyàn ń mu mí bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ sì ni èèyàn ń jẹun àbí òyọ ó máa rọ́jú ni tó fi débi ilẹ̀kùn kejì tó tún kàn àmọ́ pàbàbà rí ẹ̀ tó wá rí ilẹ̀kùn kẹta ilẹ̀kùn kẹta ibẹ̀ gángan làṣírí ayé ń bẹ nínú ilẹ̀kùn kẹta àbí òyọ gbólóhùn ilẹ̀kùn kẹta ò pọ̀ gbólóhùn péréte ẹni ṣó ń gbọ́ ọmọ mi bẹ́ẹ̀ ni akitì pálí làwọn wọn nílé alára gìrì mọ́lẹ̀ làwọn wọn nílé ìjẹ̀ṣàmọ́dù olówó tó bá fi lè sọ pé ilẹ̀kùn sí ilẹ̀kùn sí ilẹ̀kùn sí oníkèrè mi ti dé mo fẹ́ yàn kerere àbí òyọ tó bá ti wí báwọn ilẹ̀kùn sí ní gbàdára yóò sì lọ́wọ́ kan. lọ́wọ́ kan ni àmọ́ gbogbo ohun tó bá wá ń wá tó bá fi lè wọnú ilẹ̀kùn kẹta ọ̀hún ibẹ̀ ló ti rí o àmọ́ inú rẹ gbọ́dọ̀ mọ́ o gbọ́dọ̀ ní iye kan iye ẹyẹ kan inú kan àbí òye ọ mú mi rántí wo mẹ́ àṣìṣe kékeré pé ní tí báyìí ni mo ṣe òun ni mo fi dẹran yó ewúrẹ́ jẹlẹjẹlẹ tí mo fi dẹ àgùntàn jẹmọjẹmọ òun ni mo fi dẹ aláǹgbá tí ń jẹ lẹ́ẹ̀bẹ́ ògiri òun ni mo fi lọ tí wọn ò fi padà mọ́ àṣìṣe ni ṣé o wá rí ọmọ mi àwọn aráàlú kájọlà àti kábíyèsí wọ́n lérí wọ́n ṣèlérí fún mi àmọ́ ìlérí tí wọ́n ṣe fún mi àbí òye ọ wọn ò tí ì múṣẹ náà mọ àmọ́ tó bá wá retí títí ìlérí tí wọ́n ṣe tí wọ́n bá múṣẹ òṣùpá kìíní òṣùpá kejì ìkẹta ìkẹrin ìkarùn tó bá ti fẹ́ máa mẹ́nu lọ lé mẹ́fà mo fẹ́ jẹ́ kó fìlú yìí lẹ̀ kó wàlú èmi kó lọ tẹ̀lú sí àbí òye ọ má gbàgbé o má gbàgbé gbogbo ohun tí mo wí fún ọ o má gbàgbé o ò gbọ́dọ̀ gbàgbé. Sọ́lọ́ ni mò ń láyè. Àpótí bàbá mi fi jókòó nínú aláìrè. Ẹ̀gbọ́n náà ṣé òkè bàbá mi ti bẹ́ bọ́ lọ? Nígbà náà lọ́hùn, wọ́n ṣèlérí fún bàbá mi, ṣùgbọ́n wọn ò wá mú lérí ọ̀sẹ̀. Èmi náà wá dúró, mo rò ó lọ, mo rò ó bọ̀. Mo dúró fóṣùpá kìíní, òṣùpá kejì, òṣùpá kẹta, tó idórí òṣùpá mẹ́fà. Nígbà tí n rí ìgbésẹ̀ kankan lérí ọ̀rọ̀ yìí, tí rògbòdìyàn mi sì tó ń ṣẹlẹ̀ bọ̀ nínú ìlú, mo wá ní kémi náà kúkú yẹra kúrò ní inú ìlú o, kó má tún wá di pé wọ́n tún wá mẹ́mi náà, wọ́n fi mí ṣètùtù. Ìdí nù tí mo fi wá sílùú Arárọ̀mí, tí mo fi wá ṣalábàápàdé bàbá rẹ̀ níbẹ̀. Sọ wá rí bàbá rẹ̀ tó ń wò náà, ǹjẹ́ ló mọ̀ pé ikú rẹ̀ ọwọ́ aráàlú Kájọlà ni ikú rẹ̀ ti wá. Ìyá mi ìlú Kájọlà àwọn ló tún wá ṣekú pa bàbá mi. Bẹ́ẹ̀ni alẹ́ ní yóò pẹ́ o kó yá, a sì lè ní yóò yá kó pẹ́. Ìdí nù tí mo fi wá pè ọ́ lónìí pé kí n ṣàlàyé ọ̀rọ̀ fún ọ. Gbogbo ìgbàkígbà tó bá ní àfẹ́sọ́nà wájú jẹ́ ìlú Kájọlà rẹ̀, nítorí ará Kájọlà wọ́n èé ṣe kúrè o. bí wọ́n bá lọ lógún ọdún òdodo á bá pẹ́sẹ̀pẹ́sẹ̀ lẹ́yìn òkùnkùn bírímù ìmọ́lẹ̀ á tàn. ọ̀dà ìlérí tí bàbá mi ṣe fún bàbá Pámọ́láyà tó torí rẹ̀ kúrò nílùú bàbá mi mú lè rí ọ̀hún ṣẹ. bẹ́ẹ̀ ni àìsí láàrin ìlú tiẹ̀
kò jẹ́ ká rí nǹkan kan ṣe sí. Níwọ̀n gbà tó sì ti padà wá sínú ìlú Kájọlà yìí, ìlérí bàbá mi ń wà múṣẹ. Kó tó ti bẹ̀rẹ̀ láti abúlé ọjà títí kan ìdí àpẹ́, mo yọ̀ǹda fún ẹ. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ ṣe yẹn lé ní o. Ṣèyí ń lé ní ọlá tiẹ̀ pẹ̀lú ọmọ rẹ. A ní kógun ja ìlú Arárọ̀rí mọ́ látèní lọ torí ibẹ̀ ló lọ́kọ sí. Bàbá ń bari wá rí o. Òwò ẹrú tèmi náà ń ṣe láti wákàtí yìí mo jáwọ́ mo jásẹ̀ nínú òwò ẹrú. Ilé adé àgbè mi, ilé adé àgbè mi, ilé adé àgbè mi.